Nínú àkànlò èdè nílẹ̀ Yorùbá, wọ́n ní ń pe kinní kan ní àlọ́. Kì í ṣe àlọ́ o, ààlọ̀. Kí ní jẹ́ àlọ́? Nínú oríkì inú ìdílé tiwa, wọ́n máa ń kì wá ní òṣónúilé ò gbàálọ̀. Wọ́n máa ń sọ ọ̀rọ̀ yẹn wọnú oríkì wa ni o. Kì í ṣe àwa ni wọ́n ń pè ní òṣónú. Ṣùgbọ́n wọ́n sọ pé òṣónúilé ò gbàálọ̀. Ṣùgbọ́n wọ́n sọ pé àwa ò ní ṣe àlọ́ fún ẹni tí ò fẹ́ràn wa. Ó yẹ kó ti yé yín báyìí ohun tán ń pè ní àlọ́. Ohun tán ń pè láàlọ́ òhun ni ìdírẹ́bẹ̀, ẹ̀bẹ̀, ìpọ̀ṣẹ̀ṣẹ̀ fún ẹni tí a rò pé a ṣẹ̀ tàbí onínúnibí ni ẹni tàbáwọn ẹ̀dá tí wọn ò fẹ́ràn ẹni tá a fẹ́ kí wọ́n fẹ́ kí á rọ́nà lọ. Ṣùgbọ́n a wá ń gbìyànjú àti ṣe pẹ́pẹ́ fúrú fún wọn bóyá wọ́n á lè nífẹ̀ẹ́ wa. Kí ó má jẹ́ wípé ìbínú wọn ni ó ṣèdíwọ́ ìtẹ̀síwájú ayé tiwa tàbí ibìkan tí a fẹ́ rí kọjá. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà tán bá pèèyàn ní òṣónúilé, òṣónú, wọn è sábà gbọ́ àlọ́. Kò sí gbogbo pẹ́pẹ́ fúrú tó o fẹ́ ṣe fún wọn, yóò máa dàbí ẹni pé máa tanra rẹ, n tí ń bọ̀ ọ́ múlẹ̀ n tí ń bọ̀ ọ́ múlẹ̀ ló fi jẹ́ pé bó o bá ní o fẹ́ sàlọ̀, òṣónú ò ní gbọ́. Ló fi wà nínú oríkì tiwa pé òṣónúilé ò gbàálọ̀, àwa kì í sàlọ̀ fẹ́ni tí ò fẹ́ràn wa. Àwọn ìran olúòjé ná máa ń kì bẹ́ẹ̀. Kí ni wọ́n ń pè ní àlọ́? Òhun ni ìdírẹ́bẹ̀, òhun lẹ̀bẹ̀. Ẹ má bínú, ìwọ àti jàgídíjàgan, ó rí mọ̀ póun ló jẹ̀bi rẹ, ṣùgbọ́n ó ti rò ó pé kí ọ̀rọ̀ yìí kó lè bá tètè jọ lódò lọ mumi, kó má jẹ́ wípé bóyá èmi ni mo tún ń dá wàhálà lẹ̀. Ó dáa náà, gbogbo ohun tó ṣẹlẹ̀ o, èmi ni mo jẹ̀bi, ẹ má bínú. Tó bá jẹ́ èèyàn ire ni ohun tó sọ un, ó ti tán lọ́kàn rẹ̀, ẹ máa béré àníyàn lọ ni. Ṣùgbọ́n tó bá jẹ́ ẹni ibi, wàhálà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. N tí wọ́n ń pè láàlọ́, òhun náà ni ìdírẹ́bẹ̀, ìbẹ̀bẹ̀, ìṣe pẹ́pẹ́ fúrú fún ìfanilójúmọ́ra, ìṣe rere sí àwọn ènìyàn láti jẹ́ wípé kán lè súnmọ́ ọ. N tí Yorùbá ń pè ní àlọ́ nìyẹn. Àkànlò èdè ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni ò mọ̀ ìtumọ̀ àwọn nǹkan wọ̀nyí mọ́. Làwa náà fi ṣe mú un wá kó lè jẹ́ pé á máa rán wa létí, àwa náà ó lè máa lò wọnú ọ̀rọ̀. Tó o bá sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ńsìnyí téè kanra àwọn tó tó wa yìí lọ́jọ́ orí, tó o bá ní wípé asàlọ̀sàlọ̀, ìyẹn náà àwọn olórin kọrin ní asàlọ̀sàlọ̀ àlọ̀ ò tẹ́ wọn lọ́rùn. Ṣùgbọ́n Ọlọ́run ló mọ nọ́mbà, ó dà pé Alhaji Pasuma náà kọ, ilé yín o, Ọlọ́run ló mọ nọ́mbà. Àlọ́ òhun ni wípé ká máa gbìyànjú àti fààyàn lójúmọ́ra, ká máa bẹ̀bẹ̀. Yálà n tá a ṣe tàbí nǹkan tá a ṣe, à ń fi ń gbìyànjú káwa ó fi kí ìbáṣepọ̀ tó gúnmọ́ kó lè ṣẹlẹ̀ láàrin àwa àtàwọn èèyàn kan. Ṣùgbọ́n tó jẹ́ pé bóyá àwọn ti rò pé àwọn ó dàá nù. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, bó o bá ń sàlọ́ fún èèyàn tó bá dàbí ẹni pé kò mọbi ọ wà, má dúró o, tẹ̀síwájú. Ṣùgbọ́n má sọ pé kí ni wọ́n ṣe, máa sàlọ́ tiẹ̀. Ṣùgbọ́n lórí ọkàn rẹ, máa tẹ̀síwájú. Fiṣu síná kó máa fẹ̀yìn wọ́bẹ̀. Àlọ́, àkànlò èdè nílẹ̀ Yorùbá ni. Ọlátúndé Òkìkí ọmọ Tìámí lórúkọ mi. Á tún pàdé nígbà míì. Ẹ ṣeun o.